Olúwàtàtà alágógó lékúlékú abẹ́yìn aró pélémọ̀ ó ń lọ lóde òkárálé Olúwàjàyí ọmọ lógbàlógbà. Orí agbe ló dágbe fálágbe àtàrí àlùkò ló dálùkò èèyàn kan ò ẹlẹ́dà ẹ ló dá ẹ. Torí ọkọ ni mo ṣe bọ́ ságbó torí olú ni mo ṣe bọ́ sóde òtẹ́ kankan o ọkọ ọlọ́kọ ń ṣe Olúwàtàtà alágógó lékúlékú abẹ́yìn aró pélémọ̀ ó ń lọ lóde òkárálé Olúwàjàyí ọmọ lógbàlógbà. Hooray! Today is a wonderful day to celebrate a wonderful man. Every 17th of September is a special day to appreciate a jewel of inestimable value. Amin Olumide Oluwajayi. Your wife, Mrs. Moyinoluwa Oluwajayi said, "Hooray! Today is to celebrate my man, Ọkọ mi." As I began to type this message, I teared up, and it's happening again. My husband is kind, calm, very disciplined. He's every single thing any woman would desire to have as a husband. He's my father in the absence of my father, a problem solver and a joy giver. Never forget that I love you forever. As I reflect on the journey of our love, I am overwhelmed with gratitude for the gift of having you as my husband. From the moment we met, you have been my rock, my confidant, and my greatest supporter. Your love is the anchor that steadies me in the storms of life. Your laughter is the melody that fills our union with joy. In your arms, I found comfort and solace, knowing that no matter what challenges we face them together. Your strength, kindness, and unwavering devotion inspire me daily, and I am endlessly grateful for the happiness you bring into my life. Ibà lóde tòní o, Amin Olúwàjàyí orí rẹ̀ àfiré ni lọ́jọ́ gbogbo. Ọlọ́jọ́ ìbí tó ní ni mo wá kí. Ọkọ rẹ̀ ọkọ alálùbáríkà ni ẹ jẹ́ kí dáadáa. Ọmọ lílu ẹgbà mọ́lísà àbí ọmọ agbòǹgbò àkàlà ọmọ eríjogún ọlá ọmọ òsílẹ̀kùn palẹ̀ ẹ̀kúndé ọmọ àrídìí ògo lójú ogun ẹgbà méjì jẹun níyàn bọ́kọ bá ti ń sọ̀rọ̀ ìkejì á ti máa sọ pé bá wà ọmọ àjọgbẹ́ ẹrú májọgbẹ́ ẹ̀kọ́ torí ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sí nìyàn àwa ọmọ Olúmọ. Àwọn ọmọ Olúmọ o ọmọ ẹgbẹ́ ẹ ó yàyà àwọn ọmọ Olúmọ àwọn ọmọ Olúmọ àwọn ọmọ Olúmọ o ọmọ ẹgbẹ́ ẹ ó yàyà àwọn ọmọ Olúmọ. Mo ní lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀ ibẹ̀ la gbé bí ẹ sí o ibẹ̀ la gbé tọ́ ẹ dàgbà o ilẹ̀ òmìnira ó yá máa yọ̀ máa yọ̀ máa yọ̀ o lórí Olúmọ. Ìkòròdú nílé màmá tó bí ọlọ́mọ ọmọ ẹlùkù mẹ́dẹ́mẹ́dẹ́ ìmàlẹ̀ àfẹ́lẹ́jà ọmọ akẹ́lúgbó kẹrù ó bára lé ọmọ akẹ́lọ́nà kẹrù ó bára ọ̀nà ọmọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí ó robí rírí bí ogún bí ọgbọ̀n ń bẹ lé àwọn ọmọ tó bí ọlọ́mọ ó ga pa ó mú ṣeré ó gẹ̀ẹ́sẹ̀ ó mú yẹ̀wò ó ṣàgọ́ alágọ̀dí ìbọn ṣọṣọ ọmọ onídìí àgbáǹgbé ọmọ onídìí òkúrúmbùtù. Ilé mélòó lẹ́kọ́ ò tẹ́ fọmọ kò dùn ṣeré
ọdún eléyìí ò ní jáse mọ́ aya rẹ̀ ló ní ká kí ọ ó ní bóun bá fojoojúmọ́ kí ọ ó ló tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ ó ní ọkọ rẹ̀ ọkọ alálùbáríkà ni ó ní bí bá táyé wá ìwọ ni màá tún yàn ó mórin sẹ́nu ọkọ lọ́kọ mi ọkọ lọ́kọ mi ọkọ mi máa ṣọkọ olùyà o ọkọ lọ́kọ mi ọkọ mi máa ṣọkọ olùyà o ọkọ lọ́kọ mi olú o olú owó olú o olú àtàtà alágogo lẹ́kúlẹ́kú abẹ́yìn aró pélémọ̀ ó ń lọ lóde òkárá lé olú o olú Àjàyí ọmọ lògbàlògbà. Ọkọ mi, ayọ̀ mi, ìdùnnú mi, àrídùnnú mi, ẹni bí ọkàn mi, olólùfẹ́ mi, ọmọkùnrin oyin lẹ́sẹ̀ méjèèjì, tọmọ ẹni bá dà, ẹ̀jẹ̀ àsopọ̀ dà. Ọkọ mi dà láwùjọ ọkùnrin, ọkọ tó fi ń ṣàdúrà, ọkọ tó fi ń yan ọgbọ́n lọ́kọ mi. Ọkọ mi, ẹ̀ gbó, ẹ̀ tọ́, ẹ̀ ní dàgbà òṣì, ẹ̀ ní dàgbà yà. Tẹ́ ẹ bá nawọ́ ẹ̀ rí mú, tẹ́ ẹ bá na ẹnu ẹ̀ rí pè, tẹ́ ẹ bá pe èèyàn kan ẹgbẹgbẹ̀rún èèyàn ló máa dá yín lóhùn. Ojú ò ní tì yín, ẹ̀ ní bọjọ́ ọlọ́jọ́ lọ, ẹ̀ lògbà yín nínú ìrọ̀rùn, nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn, nínú ọlá, nínú ọlà, nínú ìgbéga. My darling husband, you are everything. You are so special and you are amazing. Happy birthday, my darling. I love you so very much. Bíi tigi ńlá kọ́, bíi tigi ńlá kọ́ o, bíi tigi ńlá kọ́. Bí Ṣàngó ń pàràbà tí Fàrókò yá bíi tigi ńlá kọ́. Bíi tigi ńlá kọ́, bíi tigi ńlá kọ́ o, bíi tigi ńlá kọ́. Bí Ṣàngó ń pàràbà tí Fàrókò yá bíi tigi ńlá kọ́. Àjàngólótó yín, àjàngólótó yín o, àjàngólótó yín, ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ tẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́ àjàngólótó yín. Àjàngólótó yín, àjàngólótó yín o, àjàngólótó yín, ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ tẹ́ lè ṣe bẹ́ẹ̀ mọ́ àjàngólótó yín. Olú o, olú owó, olú o, olú àtàtà, alágogo lẹ́kúlẹ́kú, abẹ́yìn aró pélémọ̀, ó ń lọ lóde òkárá lé, olú o, olú Àjàyí ọmọ lògbàlògbà. Ọlọ́kọ ń jẹ́, ọkọ ọlọ́kọ ń jẹ́ o, ọkọ ọlọ́kọ ń jẹ́, ẹ̀ bá tàkìtì kẹ́ forí sọlẹ̀, ọkọ ọlọ́kọ ń jẹ́. Ọkọ ọlọ́kọ ń jẹ́, ọkọ ọlọ́kọ ń jẹ́ o, ọkọ ọlọ́kọ ń jẹ́, ẹ̀ bá tàkìtì kẹ́ forí sọlẹ̀, ọkọ ọlọ́kọ ń jẹ́. Amin Olú Àjàyí, today is your day of joy, long life and prosperity, in good health and wealth, love from your wife, Moyinolúwa Olú Àjàyí. Kò ní jà ṣe mọ́, kò ní jà ṣe mọ́, kò ní jà ṣe mọ́ o, kò ní jà ṣe mọ́. Ọjọ́ ìbí òní o, kò ní jà ṣe mọ́. Olúmídé o, kò ní jà ṣe mọ́, kò ní jà ṣe mọ́, kò ní jà ṣe mọ́. Ọjọ́ ìbí òní o, kò ní jà ṣe mọ́. With you by my side, I feel invincible, ready to take whatever the future may hold. On this day, I want to express my deepest gratitude for the gift of having you as my husband. You are not just my partner, but my best friend, my soulmate, and the love of my life. Here is to a lifetime of adventures, laughter, and endless love together. I love you so much and
happy, happy. Olúwo, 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 olúwàtàtà. Alágogo lékeléke, abẹ̀yìn àrò gélémọ̀. Òun lọ lóde òkà ará alé, Olú ń lọ lóde òkà ará oko. Olúwo, olúmọ̀mọ̀ré ọmọ lògbàlògbà o. Ọkọ mi, ìfẹ́ mi, ayọ̀ ayé mi, àrídùnnú mi. Ọkùnrin mu ni lẹ́sẹ̀ méjèèjì, tọ́mọ ẹni bá da ẹjẹ́ aṣọ pé ó da. Ọkọ mi da láwùjọ ọkùnrin. Èmi lọ́jọ́ bí ọkọ mi, ẹni bí ọkàn mi, àyànfẹ́ mi, alábàárìn mi, àrídùnnú mi. Ẹnìkan ṣoṣo bí ẹgbẹgbẹ̀rún èèyàn. Ọkọ mi, tó bá na ẹnu wàá rí pé, tó bá nawọ́ rí mú, tẹ bá pe èèyàn kan ẹgbẹgbẹ̀rún èèyàn ló máa dá yín lóhùn. Ojú ò ní tì yín o.